Happy birthday to you. Happy birthday to you. Olúwafẹ́kẹ́mi Aisha tí ń sọjọ́ ìbí lónìí gorí yóò pẹ́ láyé. Ṣèbí bọ́dún bá dé, pèrègbà máa ò tuntun bọ̀ wá láyé. Bọ́dún bá dé ẹni ọdún bá bá láyé tá a bá bá rú wọn dúpẹ́ kó lè wọ̀. Ṣùkúràlá lónìí mọ́ bó Aisha tí ń sọjọ́ ìbí lónìí gorí yóò pẹ́ láyé. Olúwafẹ́kẹ́mi agbẹ̀yìn funfun bí ike. Adúmọ̀ràdán eyín fún jowó abohùn dídùn lẹ́nu bíi tẹyẹ ẹnu kékeré ẹnu gé. Ó ti ṣọdún èyí náà ó mọ̀ ṣe apá rẹ̀ ó sì máa ka Olódùmarè oníjì orí rẹ̀ ó burú. Aisha tí sọjọ́ ìbí lónìí Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ Obì. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ Obì o ọmọ ẹlẹ́ni atẹ́ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà tí ó rí dìgì ṣáná ilé lẹ́rú ọwá tí múná roko. Ọmọ olóbì kan wọ̀wọ̀ tiri wọ́wọ́ ọmọ olóbì kan wọ̀wọ̀ tiri wọ̀wọ̀ ẹ̀bọ́nù obì tó bá fẹ́ tẹni àwọ̀ sápò ẹni èyí tí ó fẹ́ tẹni àwọ̀ sínú gbó ẹranko burúkú arúhun mú jẹ. Èèyàn onísọ̀rọ̀ Ìjẹ̀ṣà kó mọ́mọ́ jobi tó gbó aléyàn onísọ̀rọ̀ Ìjẹ̀ṣà kó mọ́mọ́ jobi tó gbó àkèrè ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdúyẹdù òréré lé bàbá yín ọmọ yẹlúyẹlú ogun torí kọ́hún ogun jáwúsá. Ogun torí obì ogun jàjẹ̀ṣà ogun tó jáwúsá ló kó kọ́hún lọ. Ogun jàjẹ̀ṣà ogun okòbí lọ ọmọ ogun làlù dáadáa kan bùnmí lóbì kan ọmọ olóbì kan àjẹtàn fọwọ́ra ń díá lọ́rùn. Ogun làlù ọmọ ogun tí ń gbalé tí ń gbàgbá ẹni lọ́wọ́ ẹni. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ Obì ọmọ odò apanàdà. Òkèké lásán olóde gbájọ ọ̀rọ̀gàn tẹ̀mí ẹ̀ lásán àwọn Ìjẹ̀ṣà. Èyí tó bá dá ni ó rà fún mi wá kí n rohun tó yẹ gudu ọmọ olóbì kan ajá sowó ọmọ olóbì kan ajá sọ̀rọ̀. Ògbólógbò Ìjẹ̀ṣà nísìn tòlótòló ẹrù lé bàbá wọn nísìn pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ Obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ó ti sọdún èyí náà kórìíjì òwú pẹ́ láyé ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ràwùsá ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ ọdọọdún ní kájọmọ ríra wa. Ìran ọbẹ̀ níbẹ̀ ṣu ìran àtẹlẹsẹ̀ wá sí mọ́ bẹ̀nà. Ọdọọdún láwùjọ mọ ríra wa iye ní yẹyẹlé ayé ọ̀kálẹ̀ ó ti sọdún èyí náà kórìíjì òwú pẹ́ láyé ìgbà ọdún kan ni.